alhamdulillahi rabbil alamin summa salatu wassalamu ala rasulillah. Jama muslimi lọ́kùnrin àti lóbìnrin, assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ọmọ ìyá mi nínú ìsìlámù, Ọlọ́run ní jẹ́ kí a ṣoore ká fi wá dára. Bákan náà, ẹ má ṣe jẹ́ ká máa sọ wípé a fẹ́ ṣe dáadáa àbí a fẹ́ tẹ́ Ọlọ́run ọba lọ́rùn ká tún fi máa wá ṣe Ọlọ́run ọba. Gbogbo ohun tọ́lọ́run ọba bá sọ fún wa wípé òun fi ọ̀há lọ́hùn pé ká gbèjù sílẹ̀, ẹ má ṣe já máa takún pé àfi dandan káwa ṣe. Tá bá ṣe bẹ́ẹ̀, á tún padà wá ṣe Ọlọ́run ọba. Àmọ́ náà ká tó lọ síbẹ̀, ọmọ ìyá mi, jẹ́ àkọ́kọ́ rán wa létí wípé àwẹ̀ tá ń pè ní ọ̀rọ̀ ọ̀yàn yìí eré àwọn tani gangan ló gbé jẹ́ ọ̀rọ̀ ọ̀yàn. Eré tani pọ̀lú tani àti tani àwẹ̀ ó jẹ́ ọ̀rọ̀ ọ̀yàn lé lórí. Àkọ́kọ́ ẹni tí àwẹ̀ ó jẹ́ ọ̀rọ̀ ọ̀yàn fún òun náà ni kí ni? Ẹni tó ṣe wípé mùsùlùmí ni. Ẹni kì í ṣe mùsùlùmí, àwẹ̀ kì í ṣọ̀rọ̀ ọ̀yàn fún. Èkejì, ẹni tí àwẹ̀ ó jẹ́ ọ̀rọ̀ ọ̀yàn lé lórí, òun náà ni ẹni tó ṣe wípé kò í ṣọmọdé ó ti bàlágà, àgbàlagbà ni, ó ti dá ọ̀tún mọ̀ yàtọ̀ sósì. Ẹni kẹta tí àwẹ̀ ó jẹ́ ọ̀rọ̀ ọ̀yàn lé lórí, òun náà ni ẹni tó ṣe wípé inú agbègbè rẹ̀ níbẹ̀ kì í ṣe pé ìrìn àjò lọ lọ́wọ́. Ẹni bẹ́ẹ̀ ó ti di túláàsì fún pé kí ni kó gbààwẹ̀. Ẹni nǹkan kẹrin táfi mọ sọ wípé tá bá ti rí lọ́dọ̀ rẹ̀ àwẹ̀ ó jẹ́ ọ̀rọ̀ ọ̀yàn lórí rẹ̀, àfi ká rí dájú wípé ó ní àlàáfíà ó pé. Ẹnjẹ mẹ́rin, mùsùlùmí tí nǹkan mẹ́rin bá ti pé lọ́dọ̀ rẹ̀, àwẹ̀ ti dọ̀rọ̀ yàn fún. Àkọ́kọ́, kó jẹ́ mùsùlùmí. Èkejì, kó jẹ́ ní tó bàlágà. Ẹ̀kẹta, kó jẹ́ ní tó ṣe wípé ń bẹ nínú agbègbè rẹ̀ kò máa rìn àjò lọ́wọ́. Ẹ̀kẹrin táàrí fún táwọn fi jọ́rọ̀ yàn fún tí kò sí tàbí ṣùgbọ́n àyàfi kó gbààwẹ̀ òun, bí ò bá gbà yóò jìyà lọ́dọ̀ Ọlọ́run ọba. Òun náà ní pé kí ni? Kó jẹ́ nìkan tó ní àlàáfíà. Tó bá rí bẹ́ẹ̀ ìwọ tó wá ń gbààwẹ̀, Ọlọ́run wá fàyè sílẹ̀ ń pé nítorí àwọn ìdí kan sí méjì, àwọn Ọlọ́run ọba a ò fẹ́ kó gbààwẹ̀ rárá gbogbo ohun tó bá lè ti di wípé yóò ní ẹ́ lára, kàbí ó lè gbẹ̀mí rẹ, kàbí ó lè ṣekú pa ọ́, kàbí ó lè fa wàhálà tó bò háyà sínú ìgbésí ayé rẹ, gbààwẹ̀ jù sílẹ̀, má gbà A'udhu billahi minash shaitanir rajim. Ọlọ́run sọ fún wa, ayyaman ma'dudatin faman kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. وعلى الذين يطيقونه فدية طعام مسكين فمن تطوع خيرا فهو خير له وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. Ọlọ́run jẹ́ kó yé wa wípé kí ni àwẹ̀ ta ní kẹgbà. Àwọn kọ̀ndíṣọ̀n kan lè dé bá yín àwọn Ọlọ́run ọba kò wá kẹgbà àwẹ̀ ẹgbẹ́ kalẹ̀. Àwọn kí wá ní àwọn kọ̀ndíṣọ̀n ọ̀hún ẹnikẹ́ni tó ṣe wípé kí ni ara ò yá rárá, ó dájú, ó fìràn, ó wà pùrùbẹ́ wípé ara ò yá ẹ dákun ẹ gbààwẹ̀ jù sílẹ̀. Ẹ má ṣe já ìyá aláṣejù mùsùlùmí. Ìsìláàmù ò fẹ́ àṣejù, ká máa ṣe àṣejù. Ìsìláàmù ò fẹ́ àárẹ̀ àbí àmódi tó ṣe wípé ló tún máa aggraver condition de santé rẹ. Ọlọ́run sọ kó gbààwẹ̀ kalẹ̀. Má tijú, ta ló fẹ́ prouver nǹkan kan fún? Ọlọ́run ló ń gbààwẹ̀ fún. Ọlọ́run sì ti sọ fún yín pé kí ni gbé jù sílẹ̀. Kí wá ní wàhálà rẹ? Gbààwẹ̀ jù sílẹ̀ ọmọ ìyá mi. A ní àwọn alájà tí wọ́n purọ́ pọ̀ wọ́n ṣe iṣẹ́ àwọn kọ́ là ń bá wí. Àwọn ẹni tí wọ́n mọ̀ wípé ara tàn wọ́n yá gidi gan, ẹ gbààwẹ̀ jù sílẹ̀. Ọlọ́run ọba ò túlà àsìyìn. Yuridullahu bikumul yusra wala yuridu bikumul usra. Ọlọ́run ò fẹ́ nira fún wa, kò fẹ́ ìnira fún yín, kílẹ̀ wá nira yín lára fún. Al-Islamu dinu yusra. Ẹ̀sìn Islam tarí ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn ìrọ̀rùn ni. Ẹ má ṣe jẹ́ káwọn kiri káwọn wá rí pé Islam náà lè àwọn ò fẹ́ ṣe. Ẹ má ṣe ṣe bẹ́ẹ̀ tẹ́ bá torí àṣejù yín táwọn kan wọn ò fi gba Ìsìláàmù ẹrù ọjọ́ níwájú Ọlọ́run. Àkọ́kọ́ ń bẹ ní kí ni? Ìwọ tá rẹ ò bá yá, tó já rẹ ò yá gidi gan, gbààwẹ̀ jù sílẹ̀. Èkejì níbẹ̀, òun náà ní kí ni? Ìwọ tó ń rìnrìn àjò lọ́wọ́,
ó fẹ́ voyager kó láti Benin àkọ́kọ́ náà kó lódìdí Àjàrà ó fẹ́ voyager ó ń lọ odidi Ghana kàbí odidi Abidjan bus ló ń wọ̀ ẹ fi ń ṣe monter descend ẹ̀ ń sọ̀kalẹ̀ wọ́n ń contrôler passeport wọ́n ń ṣe wàhálà ẹ̀ gbogbo ọmọ ìyá mi gbàwẹ̀ jù sílẹ̀ kì í ṣe túláàsì ìgbàkigbà tọ́lọ́ ń bá kádàrá fún ọ tọ́lọ́ ń fẹ́ àyè náà yọlẹ̀ san àwẹ̀ tó jẹ́ ń tọ́lọ́ ń sọ fún wa nìyẹn. ǹjẹ́ ẹ gbọ́ mi ẹnì kẹta tó yẹ wípé ọlọ́run sọ fún ọ wípé òun ò fẹ́ kó gbàwẹ̀ o ẹni tó ti bàlágà tó ti dàgbà gidi gan àlàáfíà ò sí fún un mọ́ kí ló wá dé tó fẹ́ para rẹ tó fẹ́ nyàrá ẹ lára tó fẹ́ fi hàn yàn wípé ìwọ ló níbẹ̀ wọ́n lọ́wọ́ bá jù ó yẹ kó gbàwẹ̀ irọ́ lásán ni ọlọ́run ò sọ fún ọ wípé kó gbàwẹ̀. anabiya muhammadu sallallahu alayhi wa sallam ó jẹ́ kó yà ń gbé kí ni inna allaha wada'a alil musafir shatru salat wa alil musafir wal hamili wal murji as-sawm. ọlọ́run ọba ó gbé ìdajì kúrò fún ta ni ẹni tí ń hin àjò lọ́wọ́ ó gbé ìdajì irun kúrò fún pé kó filẹ̀ kó má ke ní ìgbà tó jẹ́ pé tí ń hin àjò lọ́wọ́ ni ìwọ̀n sọ fún wọn pé bákan náà ẹ wá rí ẹni tí ń rìn àjò àbí ẹni tó wà lóyún kàbí tó ṣe ẹbí máa ti ń fọmọ lọ́mú wọn àbí ẹni tára òyà ọlọ́run sọ pé kó gbàwẹ̀ jù sílẹ̀ kó má ṣe gbàwẹ̀ ọmọ ìyá mi kí wá ní wàhálà rẹ òun la fi ń sọ fún yín pé àwẹ̀ gbígbà rẹ ó tún lè kó bẹ́ẹ̀ lọ́dọ̀ ọlọ́run ọba. Chers frères et sœurs en islam, le contenu de notre message d'aujourd'hui consiste à attirer notre attention sur le fait que il est vrai, c'est Allah même qui nous a ordonné de jeûner au cours du mois de Ramadan. Mais le même Allah, le généreux Allah, le miséricordieux, le très miséricordieux, il nous a encore permis dans certaines conditions de délaisser le jeûne. Alors mon frère, si Allah t'a permis dans certaines conditions de délaisser le jeûne, et parce que toi tu veux prouver à qui je ne sais quoi, tu jeûnes, il se peut encore que tu es en train de commettre un péché. Et d'ailleurs, tu es en train de commettre un péché envers Allah parce que tu es en train d'aller à l'encontre de ce que Allah t'a recommandé. Si, à cause de ton jeûne, ta maladie s'aggrave, alors tu es fautif. Si, à cause de ton jeûne, tu mourrais grâce au jeûne que tu as observé, tu es fautif. Ton corps, ta santé, tout sur toi est un dépôt. C'est al-amana. Allah ne t'a pas confié tout ça pour que tu en fasses ce que tu veux. Non. Allah a mis des règles, des conditions, des prescriptions. Une conduite à tenir. Allah nous a éduqués, il nous a enseigné tout ça. Alors mon frère, pendant le mois de Ramadan, il faut d'abord qu'on se rappelle sur qui le jeûne est obligatoire. La première condition, nous avons 4 conditions. Et lorsque ces conditions sont réunies auprès d'un musulman, le jeûne lui est obligatoire. Il est obligatoire pour ce musulman de jeûner. La première condition, c'est le fait d'être musulman. La deuxième condition, c'est le fait d'être pubère. D'accord? La puberté, l'âge de la puberté. La troisième condition, c'est le fait d'être résident. Il faut pas être quelqu'un qui est en train de voyager. Et la quatrième condition, c'est le fait d'être en très bonne santé. Chers frères et sœurs en islam. Alors, lorsque nous voyons, nous observons ces 4 conditions sur un musulman, le jeûne lui est obligatoire. Mais là, nous dit dans le Coran, il se peut que pour certaines raisons, la personne ne soit pas en mesure d'observer le jeûne de Ramadan. Alors, pour cela, Allah lui permet de délaisser le jeûne de Ramadan. Alors, quelles sont ces conditions alors? Allah nous dit, la première condition, c'est le cas de celui qui est malade. Une maladie chronique, prouvée. Il ne sert à rien de te déranger pour dire que tu veux jeûner. Allah ne t'a pas dérangé, pourquoi tu te déranges? La deuxième, le deuxième cas, dans lequel il est obligatoire pour toi de délaisser le jeûne. Tu es en train d'effectuer un voyage qui te fatigue réellement, profondément, qui ne te permet même pas d'être lucide. Et tu es en train de jeûner. Allah ne t'a pas demandé ça. La troisième condition, tu es tellement âgé que tu n'es même pas en mesure de pouvoir jeûner. Mon frère, pourquoi jeûnes-tu alors? Tu es d'un âge certain, d'accord? Et tu es en train, tu veux jeûner, coûte que coûte. Allah ne t'a pas demandé ça. Alors, chers frères et sœurs en islam, l'islam veut pour nous la facilité. L'islam, c'est une religion qui veut pour nous la facilité. L'islam n'est pas compliqué. Alors, ne compliquons pas l'islam. Ne compliquons pas l'islam, s'il vous plaît.
lorsque vous êtes malade, et c'est réellement prouvé, délaissez les jeûnes. Et après, vous allez rembourser, Inch'Allah. Inch'Allah, demain, nous allons entrer dans les détails sur comment compenser les jeûnes. Comment compenser les journées de jeûne manquées, Inch'Allah. Qu'Allah facilite, qui nous compte parmi ceux qui écoutent sa parole et ses vertus, de l'appliquer de la meilleure manière. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.